Àdùkẹ́ ire lóde tòní o, dìíkìlẹ̀ tolúwa fún mi o, ire lóní oríire àfirè lọ́jọ́ gbogbo. Àdùkẹ́ o, Àdùkẹ́ o, Àdùkẹ́ o, ọmọ bá tán mi o, bẹ́ẹ̀ tí a bá jẹ́ ọmọ mi kan, mo ní ọmọ mi kan lára ọmọ ní pé rí mama. Wọn ò pè ọ́ fúnkú, wọn ò pè ọ́ sàárùn. Lónìí mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́lá, mo pè ọ́ síre, mo pè ọ́ sá ikú tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. QVA lónìí wá mọ̀ pèrè ẹ̀gbọ́n bí yá tó pọ́kọ̀ ta wọ̀dún, ó ní kó sa àmọ́dún. Òwò gọ́ta ọdún ẹ̀wọ̀n kí sá ọmọdé ọdún rárá o. Àdùkẹ́ ó yẹ kó mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ìwọ̀ba. Ìwọ̀ba tó dá ọ sí, ìwọ̀ba tó pa ọmọ tí ilé tẹ̀ bí dáadáa. Ó yẹ kó mọ̀ dúpẹ́ o. Ìgbà rẹ tí wọ́n dún yọ lọ́rùn ọ̀bọ ní fi ipa ọlẹ́kùn. Ó mọ̀ pé gbogbo ẹni bá gbẹ́kẹ̀lé Olúwa kò ní jogún òfò láíláí. Ìwọ ti di òpó Olúwa mú o, ní jábọ́ láíláí o. Lágbára Ọlọ́run ọba, ilé rẹ̀ ò ní di ilé onílé. Ọmọ rẹ̀ ò ní dọmọ lọ́ọ̀ ọmọ. Ìgbésí ayé rẹ̀ ò ní burú lágbára Ọlọ́run ọba. Màámọ̀ Olúwa tó yìn àkànkẹ́ o. Màámọ̀ Olúwa ṣọ́ lábẹ́ ní. Òwò Olúwa ṣọ́ lábẹ́ ní tí ẹjọ́ gbọ́dọ̀ fi lò ní. Òwò Olúwa ṣọ́ láò, ó ní fọdún èyí dágbére sáyé. Ó ní bá òkú ní rèwerèwe. Gbogbo àdáwọ́lé rẹ̀ ló máa yọrí sí rere. Òkú ọdún, òkú yèdún. Ìkìlẹ̀ tolúwa fún mi o. QVA lọ́rọ̀ mi wá o. Àbúrò rẹ̀, ọmọ ìyá rẹ̀. QVA ló wí fún mi wípé o, ọmọ ìyá dùn ún ní. Òwò ní ẹ̀gbọ́n bí ìyá mi. Òwò ní ẹ̀gbọ́n bí ìyá ní ìwọ. Ó ní ẹ̀gbọ́n tí wọ́n fi tọrẹ gbọ́n. QVA ló ní wá mọ́ báhùn kí Grandma for Africa òun. Ó ní Grandma for Africa òun. Òwò ní Grandma for Africa bóun ti mọ̀ pé ọ̀nù òun. Ó ní mo ṣàdúrà fún ọ. Òwò ní kó máa dàgbà sí i nínú ọlá ńlá, nínú ayọ̀ àti àlàáfíà tó péye lágbára Èdùà lókè. Ó ní ó ní jẹ́ wọn mọ́ nínú bànújẹ́. Ó ní fi bànújẹ́ jẹ́ wọn mọ́. Ó ní jẹ́ wọn mọ́ nínú sàárè lágbára Ọlọ́run ọba. Òwò tún ní ìdílé àwọn bàbá. Ó ní ìdílé àwọn bàbá. Ó ní ìdílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀ṣà òṣòrè tó tún dé o. Òwò ṣọ́mà ló tó tún dé o. Ìjẹ̀ṣà bẹ̀ ní onílẹ̀ wo bì. Ìkìlẹ̀ tolúwa fún mi o. Èyí tí wọ́n fọ̀gẹ̀dẹ̀ ṣe nílé Ìjẹ̀ṣà ẹ̀yẹ lílá ajẹ́. Ìjẹ̀ṣà fẹ́ràn ká gẹ́gẹ́ bí iyán o nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àdùkẹ́ ńlẹ̀ tẹ́ni bọ́lá o. Ọmọ olóbì ìṣèje. Ìjẹ̀ṣà bẹ̀ nílẹ̀ ọmọ olóbì ìṣẹ̀fà. Ọmọ olóbì ìṣẹ̀dínlógún. Ẹ̀rọ wá ọmọ òbòkun rémi. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olókun àdó. Ọmọ olódò èdè. Ìjẹ̀ṣà kékèké. Ìjẹ̀ṣà kékèké. Ìjẹ̀ṣà kékèké bẹ̀ níbùlà alísọ́mọ́ lójú o. Àdùkẹ́ ọmọ ewé kan la ajá ṣeré. Béèyàn bá já méjì ẹ̀ gbá méjì ni. Béèyàn já mẹ́ta ẹ̀ gbá mẹ́ta. Béèyàn já mẹ́rin ẹ̀ gbá mẹ́rin. Béèyàn já márùn ẹ̀ gbá márùn. Béèyàn já mẹ́fà ẹ̀ gbá mẹ́fà. Béèyàn já méjì ẹ̀ gbá méjì. Béèyàn já mẹ́jọ ẹ̀ gbá mẹ́jọ. Ẹni já mẹ́sàn ẹ̀ gbá mẹ́sàn. Ẹni já mẹ́wàá lórúkọ yìí pátá o. Òwò kúra lọ marin lọ́sìn. Òwò ọmọ kúkú dùpá abẹ́wẹ́ gẹ̀rù àpọ̀jù ogun wá sí márùn wọn gàlégàlé. Ọmọ olóbì kan wọ́wọ́, olóbì kan wọ́wọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wá o. Láọmọ olóbì kan wọ̀wọ́ tí rí wọ̀. Èyí tó fẹ́ dẹni wọ́n wọ̀ sẹ́rù ẹni. Èyí tó fẹ́ dẹni wọ́n wọ̀ sínú igbó. Ẹranko búburú wárí mú lọ sẹ́nu. Àdùkẹ́ Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ̀n o. Pupa làbúrò nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Èyí yóò wá ní ká àgbàjẹsà
ìwọ́n bá bí ọpẹ́ta ní kọrin ewì ìkó mọ́ wí fún wọn wípé èmi náà ni èmi ni àkègbè olókọ́ méjì àgbè níjẹ́ bó bá dò ní kékèké o kò sẹ́yẹ tó lè bá pààrọ̀ òkè nínú oko èmi làkùnkẹ́ jáǹtà o wọ́n mọ ilé àkóbí ṣẹ̀ṣẹ̀ ọmọ àròjọ òjòyè Ìjẹ̀bú ní sí ilé ẹ̀wọ̀n bàbá mi wọ́n tún níjọ́